محمد رسول الله مسني اورك لا جنغلي اولان كوني دادي شوكي تيما اولي مي دادان مو فين ايفو اولون وجو دا فو دادي شوكي امين وانا ما كوي جنغلي اولون وجو دا فو دادي شوكي امين بباري ني بواري ني ماكي مو فين ايفو بنا ما دولو غوغو اوان يا لو جاغو كالوغو Olorun ojo da fun yin. Amen. Olorun ba ke baba laji agba. Amen. Awon to bi won. Amen. Olorun ba ke alfa won, awon to bi won. Amen. Olorun ba ke baba lagege, awon to bi won. Amen. Olorun ba ke alfa won, awon to bi won. Amen. Olorun ba kalaji wa Musa de lorun gbogbo ku eni kokan wa na. Amen. Iya wa baba wa ta ni lohun, awon ta ni relatives wa ta ni lohun. Amen. Olorun ba ke gbogbo won. Allahumma amin. Bismillah kul huwallah. Bismillahir rahmanir rahim. Kul huwallahu ahad. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين انت فاي جوكو وا يلوني تي ري باي ايبوني اولون ورو وا دو ري جو جاسي بي تافا امين ابا نيجيريا اي سي امين امين جو جاسي بي تافا امين ولا لا اله الا الله محمد رسول الله e ojo ta tin lo fin bo a lo fin lorile de nigeria afa wa gboda tu ofin ma wa kan ma wa kan anabi teni awa soro re yo ma seru e sallallahu alaihi wasallam kullu dusturi siwa batilun la tadillu fadlalatu fununun la tadillu fad tola la tufununu afa gbadara tu kullu dusturin siwa batilun kullu dusturin siwa batilun eya jegunle gbogbo ofin la lo lo ede ko to ande e gboro paki sin a paki be eni oba je si se ti e oda lausa kullu dusturi siwa batilun gbogbo ofin la lo eyin cemetery market lajegunle awa taliko olohun ba nla abuja iye ona te ti duo okan tebu ni won tin wo butu won fe le pe kare extra tire kini nbe nu e won fe le pe ategun tin benu e a fe wo kilode tori baba gba kuluduzuri siwa batilun kuluduzuri siwa batilun la tadillu fadola la tufununu itakure ben lo leri bridge olopa abe bridge olopa inu oja machine gun ogun ni wa fi ya awe yen won pe machine gun ti lorun lai se ke malu kullu dusturin siwa batilun kullu dusturin siwa batilun la tadillu fadola la tufununu aba nigeria e wo wo ala lowo ah e wo beleri e bi tin yo beti owo wa eleyi 800 million 700 million $50,000 ninu apowe ah lo le de nigeria kullu dusturi siwa batilun la tadillu fadola la tufununu la tadillu fadola la tufununu gbogbo ofin la se gbogbo ofin la se fun wa anabi o wa seru won yi sallallahu alaihi wasallam awon to se joba ta ti riri to fi won ba aye mu tolohun si feran ofin won ologun nikan ni niban lowo tohun to fin tele nse yi na agbofinro won amu ban dani ngba aye da ti nigeria nje nigeria ibi ero ba po
be ba ko lo pa be kondo ni won amudani koni si mo lowo won la ila ofin te se ko waran eyin na lo fin mu e si dira yin mu ibo wa yin mo lo pa lowo lojiji n ba yan awon pa kondo tori 20 naira ha kullu dusuri si wa ba Nigeria Adagun la tadilu fadola la tu fununu Dole de Nigeria ofin lo gba ofin to mu talika tin fi bayro tisu ni cemetery market in lo ye ko mu minister to ba te pelu re ni baba lawon alasere ti o se bi ta nabi wa muhammad sallallahu alaihi wa sallam be ba le gboro pakisin omo minister ti eti 27 years yo si ma gbe oko nla bo yo si paki be be ba ti wa sunmo yo wa gbe emi lo mo minister gini omo senator gini awon gbe mi re wa gbe carry on duo dada biro emi buhari ba wa gboko be e wa mura same mtd dbb san ha kulludusuri si wa batilo anabi o seru e la tadilu fadola la tu fununu la tadilu fadola la tu fununu afa wa gbara tu ora nabi te ni ki buhari musa wa so yi e dan kan le e se toko alaje igboro ti o gbodo wa sinu ko yi ebo unan lepo o si ni taya e se toko tan lese tin se jaga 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 lerin e se ti o gbodo wa vi ai ah e se omi imu e si ra yi mutalika lo wa dara a se kullu dusuri kullu dusuri si wa batilo la tadilu fadola la tu fununu eragun ewi be la tadilu fadola la tu fununu awon ma wa dada ta mata gboro dako omi ni ban meta omi ni ban meji awon ka county 5782 eyan nfa lai se malu kulludusuri in Nigeria fo yan yan kosalase kulludusuri si wa batin lo gbo ti jara se Nigeria e ti sun lo yan yan e le sunmo kulludusuri si wa batin lo la tadilu fa dola la tu fununu asin lorin ari e ma la tadilu fa dola la tu fununu fi khairu dini wa dunya ma'an fi ma kana wa ma sawfa yakunu fi aba wa na to oro lo dale yi kana fi khairu dini wa dunya ma'a fi ma kana wa ma sawfa yakunu azza shabu kadima shau fi daun ihi lam yahidi ani wu yasaran aw yamina fi khairu azza shabu ni olo azza shabu azza ko azza azza shabu baba tun shabu odo lo wi ni azza shabu kadima shau fi daun ihi lam yahidi ani wu yasaran aw yamina azza shabu olo ban ke igalo la to pe o aforijin lopo lopo ike atola tupe aforijin lopo lopo ko lo babudura imi oni wasi agba e afa dada ike atola tupe aforijin lopo lopo ike atola tupe aforijin lopo lopo ko lo babudura imi oni wasi agba e afa dada ijo wona ti won mu wa gaga gaga
azebi won saburu ni ase kaleri aye gbe o won asi o ni wa gbale ru mi ni yo pe ohun fe se kini kan ti ojo mi loju Allah gbogbo e lo won asi agbaye ti ko mi Olorun ba nke mo gba pe nbe labatal janna bayi amen tori bi ru wa yo bi ru wa iba ti jade laro won asi agbaye ta e so me omo kewe ta won ru aye ba ti se fe loni ki lo ka mi gbele olowo gan emi na lo lowo lodo fun bayi kunun be lodo mi ni abasi me lodo mi ni ma lo tele si amanu kan ma lo fi bata kole ni ona na won iya yawo won ma pe won lo Abuja npe to ja bi e ba ja si ere bi te ba re si won fun lu 100,000 gbogbo aye ni ogbo afa gbara tu o gbogbo ofin la se bi a wanu nta afa gbara tu o ni a wa so loni adamallahu hayatakum oni kilo farin ajo anabi lo samo tolo sallallahu alaihi wasallam nto ni awa sonu ambo nbe eja so aisan tin se wa na kullu dusturin siwa batilo eni o fe je nto da yo si sanwo nloro wa en to fe je nto da to ti dun yo na wo ni nloro wa obe to dun owo lopa ase kullu dusturin siwa batilo kullu dusturin siwa batilo nigeria awon kan so ti won ni canada laila awon kan so ti won ni america awon kan so ti won ni hong kong awon kan so ti won ni germany awon kan so ti won ni italy awon kan so ti won ni london laila nigeria asunjona awon to gba ominira wa olorun je oda fun won awon wa gba ti won se ni nigeria basun saturday iya ni basun sunday iya baji monday iya tuesday ile nsu iya wednesday atunji iya osise tin sise korowo osugba iya osibitu wa rogun mo iya basi mi ero oda wai iya la ilaha illa allah kullu dusturin siwa batilo azela tadillu fadola la tufununu la tadillu fadola la tufununu edakun e wi be la tadillu fadola la tufununu nigeria awon gbogbo n tojo emoya bora plug bo bara tuntun osowonu afaloku bo woso bo ba lo ra tuntun o fi ajera re ni bend down ko piki bk oka tin sise banki opo won to de tight fun gbogbo egan bk ni loju rin ah nigeria kullu dusturin siwa batilo kullu dusturin siwa batilo la tadillu fadola la tufununu itakure baba lo onimoto o wa fe ra taya ah elomi o fancy kora loku tayo kora tuntun be ni bo bara tuntun yoko ma jo bayi o ma wo pe ah ah taya si stick ni kan 1000 wa ni thailand kini kan china kini kan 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 elomi ko kan o nso nku tonu e ti won yo lesi oko tin bo follow come bora battery si phone follow come ah ah ewo nigeria kullu dusturin siwa batilo kullu dusturin siwa batilo la tadillu fadola la tufununu gbogbo nke wa di pa loku la le lo ni nigeria awari tuntun lo maki lode tohun to fin yi na ẹ wo dọ́là wa ẹ wo bi àwọn bàbá magaji bá dé bàbá magaji ẹ wo dọ́là ẹ wo bi àwọn bàbá dé ha kullu dusturin eléyìí ẹ bí kullu dusturin. Kullu dusturin siwa batilo. Gbogbo òfin ni wọ́n ṣe tán. La tadillu fadola la tufununu. Àwọn Amẹ́ríkà, àwọn Bẹ́lá.
Abuja nbe ni won be ya yin na be ba lo lu won laila o le para bi e mejo ke ti se wasa owo awon joko sin won pawo lo lu ti won londonu be lo oni ye dollar toko fi pamo si bi kan na won mo aye fancy toko fi pa like le ri pa lo lu onilu be ba si lo otutu ni le yin wale ilu Nigeria eh rofin se pe awon ma lu ti wa won ma lo eni e ba mu to gbe nkan ti o da e se be ti se e se mu fu ye omo wa to ba fe lo iye odun bayi e mu ye yan bayi eh rofin yi mu se afofin ka ma su ka ma to omo Nigeria nbo la fe gba o ko wa ni ro wa Nigeria olowo mo fi ya sodo ti won na bo ba lo won o le lo lawon nikan yan ba gbogba won ti kunu oko ki go to de as a kullu duzuri kullu duzuri si wa batilo la tadilu fadola la to fununo eragbe ba wi be la tadilu fadola la to fununo e se ti wa ri bayi e tu awon ti ma ta cassette e wo iya tin je Nigeria a tin se CD nkan kan wa ni ala se wa si ni bi oku won si mu eleri ebi won si gbese gbe kan won mu Buhari oloko mi won gbese gbe kan wa ni nbo ni Yaziri a to ara cassette wa npe won dele won pe ibi oku ni yan ka oselu ni ngba won ma wo cassette won wo oku an pe ha oni da fun eleji n taja yi e wo ye pe ti ro eleyi ni gba kuludu zuri Kuludusturi si wa batilo la tadilu fadola la to fununo e ma dada mi la tadilu fadola la to fununo azafi khairu dini wa dunya ma an في ما كان وما سوف يكون في خير الدين والدنيا معا في ما كان وما سوف يكون أفاوى براتو كل دستور انت النبي واسي لأي أولا النبي لبي بخاري موسى إن انجا ما يأكي gbogbo alase ta lo se nta nabi se sallallahu alaihi wasallam inu awa alase Nigeria eni o mu die inu nta nabi se pe gbogbo eyin ale umma e ma lo rorun ya ra dua nbe nu won muritala nbe nu won won sanu aye won sanu mekunu baba aga ewo le se eleri ebi ewo le se oye yeso ya taku be kuludu suri si wa batilo anabi se die laye la tadilu fadola la tu fununo afa gbara tu kuludu suri gbogbo ofin ti Nigeria se yan pata si wa batilo gbogbo ofin le digun mere rin aye si wa batilu baba ti yato sofin nu Qur'ani batilu ofori gbogbo e kuludu suri si wa batilo gbogbo ofin yan e wo maka jo won tin benbe Qur'ani ni won fin se ofin won Qur'ani ni won fin dajo e wo lu won baba mama lu won le du yin nisin na won ma be leri baba mama lu lu loju yin nisin na won ere leri lowo kan heu eni oba jale apa kan won koko ge otun baba tun jale e si osi ngba won ba e so le won so le ni gungu bi oba yo le ja lodo wa ni emi o mo pe o le eragun eyin o le mo foro yin soro olohun ni emi o mo pe o le ase tun jare eni o ni nkan lago awon eyan ti wa ni Nigeria ni mo ti ri pe o le ma wa nko bi o ti se ko oro kale o wa win ni eni to ni nkan to ji gbe pe e le na won bayi na can you just take a law in your hand to won wa pe ah ah ani mo ba nu yara mi to ti ko gbogbo owo pe shut up ba lock himself five
ẹni wọn ti mú wọn pé mọmọdáràn ẹ bá ń pa aláàjì lé èmi wọn ti máa lé fa. Kulu dusuri si wa batilo la tadilu fadola la tufununu la tadilu fadola la tufununu. Baba wa ala hai chawa kalitu anu ojo koi ori wọn wole wọn lo ẹkọ púpọ wọn ọrọ ajoko ẹlẹmi ọmọ bọyọ máa bọ kárukú lọwọ bọ níwájú ní àwáṣewáṣe fún wọn náà. Bàbá àtàwọn kárí wọn dé wọn ti rí pé à ń sọrọ ọlọrun lọwọ wọn sọrọ ajoko wọn kọdà ẹyin ni wọn fẹẹ lọ joko torí kí iwájú yóò má bàa tún fi wọn pè wọn wá wájú ní. Bàbá àtàwọn kárí jù ọlọrun wọlé àwọn tó bí yín wọlé àwọn tó bí àwọn tó bí yín gbogbo ntẹ nbà ńlò láyé ẹ nífẹ kún lò. Amina. Ẹnna wa bá n sami fọlá ajé wa tawa kalitu ọlọ́run sẹbẹ fẹ yìnà. Amina. Lágbára ọlọ́run ẹ ní bá ibò lọ. Ami. Àwa náà ní bá lọ. Amina. Àwọn kan bá lọ bá. Wàlá. Ọlọ́run mọ́kà wa kúnnú wọn ni. Amina. Bàbá rí ọjẹ́ kánsẹ́lọ̀, bàbá rí ọjẹ́ ọ̀nàrẹ́bù, bàbá rí ọjẹ́ sínétọ̀, bàbá rí ọjẹ́ bá ń sílẹ̀kùn, bàbá rí ọjẹ́ bá ń tilẹ̀kùn, bàbá rí ọjẹ́ bá ń gbé fáìlì. Ọwọ́ amúra kankan awa lọ wọ níkà kíní ogun tóun òṣìṣẹ́ mọ́ awa fi kọrùn ẹ ṣàwò àwọn ju akéṣidé tigitigi là á ké wọlé. Kúlùdù súrì sí wa ń bá ti lọ. Ọlọ́mọdé abímọ òfò. Látàdílù fàdọ̀là látùfúnúnú. Látàdílù fàdọ̀là látùfúnúnú. Kúlùdù súrì ẹ̀yin cemetery market ta wá lónìí. Kúlùdù súrì ṣe wá ó bá ti lọ. Ẹlẹ́kùn ẹ wá sí àfáwọn èèyàn wa. Kúlùdù súrì ṣe wá ó bá ti lọ. Látàdílù fàdọ̀là látùfúnúnú. Ẹlẹ́kùn ẹ wá sí àfáwọn union wa. Ẹ̀dàkùn union ti dùn nísìn níjàwọn ànálà ń pàgọ àwọn ọmọ pàgọ kẹmọ nísìn wọn rí ìyá ńlá ìyá owó nísìn wọn sì kàwé àṣẹ gídígbò tán ṣe ń jẹ́ òun lè jẹ́ ọmọ pé wọ́n kàwé omi ń bẹnu wọn àbá graduate ọpẹ́ tí wọn kàn wọ́n nù nc nkankan nínú union níjàwọn àná bíi kéyín mẹ́ta ó ti sọnù lọ́wọ́ iwájú ẹ wọ́n gbogbo àwọn tó ní eyín wọn pè ní irú wọn làwọn kókó sáríà eyín pè ní irú wọn làwọn mc olú ọmọ eyín pé gbogbo nǹkan ló pé kọlọ tún ń ṣáyìn irú wọn làgbẹdẹ agége lọgá wa kúlùdù súrì sí wa bá ti lọ. Kúlùdù súrì sí wa bá ti lọ. Àwa àgbẹdẹ ni níjẹjọ àbí níjẹjọ gọhùn. Bẹ́ẹ̀ni. Ní Ìkòròdú lọ́hùn. Ọlá. Nbọ wọn pe bẹun ilaro awa agbede ni ọlọrun jọ da fagbede. Látàdílù fàdọ̀là látùfúnúnú. Torí náà Nàìjíríà àti òfin àfàwọn àgbàdo àtúwò ànábì wa lo ayé ẹ máa kírun ọmọ wa ẹ máa gba àwẹ̀ ọmọ wa ẹ tẹríba fún ya yín ọmọ wa ẹ tẹríba fún bàbá yín ọmọ wa ẹ̀yin aláṣẹ ẹ sàánú àwọn mẹ̀kúnnù ànábì mu wa ọ sàánú gbogbo mẹ̀kúnnù ìyá tiwa lànàbì jẹ ìdààmú tiwa lànàbì dààmú fitinà tiwa lànàbì rí fitinà gbogbo wàhálà rẹ torí mẹkúnnù ni ẹyin tonítẹ wa ń já láṣẹ bí tiẹ ń wá ń bi yín léèrè ẹ wá ń yọ àáké ẹ fi ń pin owó àti wọn fi jígà pin owó àsọwọ tó nǹkan ni wọn ń sa ń jígà ni okùn rè ò ṣe é tú wọn fi láti ikọ̀ já rárá àsọwọ tó nǹkan ni ìrìn owó ìrìn irú ẹ̀rí láyé ń bi wọn gbé kalẹ̀ sí káfọ́kọ̀ bọ̀ láti rí otókìnní tẹ́ǹtì wọ́n wá ń fi jígà ṣàjàgà fún torí ó la yìlà. Kúlùdù súrì. Kúlùdù súrì sí wa ó bá ti lọ. Bàbá wa tọ́wọ̀ kálí jù ọwọ́ látàdílù fàdọ̀là látùfúnúnú. Gbogbo àwọn ọlọ́mọ akéwú tá a ń jà sí 100,000 pé o lè mú yìí ní kìlọ̀ ké táwọn ń gbé òun á ṣàṣeyọ ní àṣẹ rówó ni. Táwa ń torí 100,000 wọ sítúdíò àti ẹ̀rí owó ni àti ó sì ni wọ́n gbé owó kalẹ̀ ń sì ń dẹ́rù bàyàn pé sówó ni
ẹnì kan wá ṣiṣẹ́ korówó ṣùgbà ọmọ mẹ́jọ ló sì fi sílé. Ẹnì kan bẹ̀ lọ́sibítù lérí 50,000 kíwé ṣiṣẹ́ fún péré ńlọ́sẹ́gun ibẹ̀ ló dákẹ́ sí. Ẹnìkan ṣiṣẹ́ sí Nàìjíríà bí nǹkan bí 30 ọdún àti nǹkan kan àbótúnlé lé ṣiṣẹ́ sí Nàìjíríà ó ṣiṣẹ́ rélùwé ńbẹ náà wọ́n kú sí. Ẹ̀yin kan wáá dé ẹ kàwé ẹ fi gboyè ẹ kàwé ẹ fi wọbi tẹ ẹ wọ ẹ wá ń gbà ẹ wo etí ẹ wá ń gbà ẹ wo etí ẹ wá ń jí kó. Ọmọ Nàìjíríà ẹ jẹ́ àgàgàkà ronú gbogbo àwọn tá ń tẹ̀lé wọ̀nyí ẹ jẹ́ abẹ ọlọ́run kó fún wa lẹ́ni eré ni kúlùdù sùúrì sí wàhálù bá ti lù. Kúlùdù sùúrì sí wàhálù bá ti lù. Látàdílù fàdọ̀lá látòfonùnà. Gbogbo òfin tọ́ba ti yàtọ̀ sófin àlùkùrà ánì bá ti lù òfò ní gbogbo ẹ̀. Ẹwòye ni ó ti sòfin Nàìjíríà. Ẹwòye ni ó ti pàṣẹ Nàìjíríà. Àwọn oníkaki búráùn à ń bẹ̀mí wọ́n gbọ́dọ̀ àwọn sí ìtúnjọ búlù bí nẹ́ẹ̀fì búlù lágbè tí wọ́n ní. Bẹ́ẹ̀ bá dàgbogbo ẹrù tẹ̀ ń gbé bọ́ńdú èbó àwọn àsì gbẹ́sẹ̀ tẹ̀. Wọ́n aṣọ ń tọ̀ wọn apá ayé wọn apá sálìkì yá mọ̀. Bàbá wa yá ìyàwó wọn aṣí sọ́ọ̀bù ráìsì, ìyàwó wọn aṣí sọ́ọ̀bù òróró, ìyàwó wọn aṣí sọ́ọ̀bù aṣọ tuntun. Wọ́n gbà lọ́wọ́ ẹnìkan, ẹnìkan wa ń dolówó lára. Kúlù sófin náà ni kúlùdù sùúrì sí wàhálù bá ti lù. Kúlùdù sùúrì sí wàhálù bá ti lù. Látàdílù fàdọ̀lá látòfonùnà. Òfin wo lẹ́sẹ̀ bẹ́ẹ̀. Tọ́wọ́ràn tọ́ràn tó ṣe tó ṣàánú tálíkà. Kíni fóònù kan là ń gbé káàkiri. Ẹ lè máa pè láàrin ìṣẹ́jú márùn yóò máa pè ọ wọlé bọ ọba wojú fóònù ó ṣe ra rẹ ìwọ tó tó ní ₦100 lọ ń bẹ ó lè ti máa kawó. Ó lè ti máa rídì bẹ bá wà lámẹ ẹ wá pe Amẹ́ríkà láti Nàìjíríà ọwọ́ kan ni ẹ pe Lọ́ńdọ́nù ọwọ́ kan ni Ọstrélíà bó ti jìnnà tó nì ẹ pe wọ́n ń bẹ ọwọ́ kan ni. Bàbá wa ń pè látàjẹgúnlẹ̀ kí n máa wá pé my two nísìn kò wá ní wọlé. Wọ́n tún ó tún dìjà láàrin àwọn tí ń pera wọn ń pè ọ́ ọ̀pá fóònù tó wọ́n mọ̀ fún àlùkùrá ní ìbúra yìí pa fóònù ní ẹ wo wọn ọ̀pá fóònù. Ẹ̀yin aláṣẹ wa ṣe rí ìwò dá sí òfin ìwọlẹ̀ wá ṣe bí ìjẹ wà gbogbo pọ́ǹfìtà lọ́tán lọ́jà lórí pẹ́ ń sòfin lérí wa ní house of assembly. Kábin bisikíìtì àárín ń gbámọ́ ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ tó lórí ẹ̀ ń sòfin tiwa. Kúlùdù sùúrì ẹdí ẹsẹ̀ kẹ́ bàǹbà bàǹbà. Kúlùdù sùúrì ẹ̀yin ọlọ́run nù ni. Kúlùdù sùúrì sí wàhálù bá ti lọ. Àtibítù wa ológun ẹ̀rọ fi ṣe ìkógun ọjà gbogbo ibẹ̀ ká máa gbá ìbọ́ọ̀gì ẹ̀rí ṣe. Omi wa ò wá iná wa láàrin ìṣẹ́jú méjì ẹ tún pa ká tó pa àwọn náà ti ń sépè wọ́n bá pa náà wọ́n ni wọ́n ń sépè wọ́n náà kò ní dáa fún yín tọ́lẹ́ bá wọn nísìn wọ́n sì ń pa tán àwọn náà pé ha kò ní yẹ yín kò ní dáa fún yín. Kúlùdù sùúrì sí wàhálù bá ti lọ. Látàdílù fàdọ̀lá látòfonùnà. Látàdílù fàdọ̀lá látòfonùnà. Bàbá wa aláàjì tẹ́wà kárídù àfa wa ní ẹ̀wọ̀ kuránù tẹ̀ fẹ́ tẹ̀lé mọ́ yìí ẹ̀wọ̀ kuránù táwọn ọmọ yín tẹ̀ jẹun òkè mọ́ yìí ẹ̀wọ̀ kuránù tẹ̀ ń ṣe wòlímà lérí ìsúkú ẹlòmíín ṣe wòlímà ajẹmọlú jífà kọmọ kuránù ike mọ́. Àṣefí kọ́irù dínì wá dùnìyà máa. Fí kọ́irù dínì wá dùnìyà máa. Fí máa kánà wà máa sọ́fà yakuna. Ẹ lọ́gbọ̀n ẹ̀wí. Fí máa kánà wà máa sọ́fà yakuna. Bàbá wa tọ́wọ́ kálísù nǹkan délé ayé. Ẹlẹ́mí ń jẹ́ Bàṣírù wà láì kò rí kéwúké. Ẹlẹ́mí ń jẹ́ Lúgúmọ́nù kò ẹ máa gbé kínní. I want to do sinana ní ọ̀pá yín. Fí kẹ́hìrù dínì wà dúnìyà máa. Sinana ni òyìn yín lọ́rùn. Fí máa kánà wà máa sanfà yakuna. Fí
ma kana wa ma sanfa yakunu eyan kirun tan no madalazi Fima kana wa ma sanfa yakunu Abagani iwo duro be afa abara to wa bi one topic wa loni o le se ki lo fa irin aju anabi sallallahu alaihi wasallam lo sama sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam afaya ya damallahu hayatakum irin aju anabi lo si madina era ko e farabale nte wa gbonu ta anabi fi lo oke to fi lo odo olohun wa amma sababul mi'raji into fa sababi ta anabi fi gun sama lo fa huwa annala arido into fa na ni pe eri ilele iftakharat ala sama'i ilen sefa di si sama fa qalat ana khairu minka ileni iwo sama be ba dele nte mu lo lenu e se ta nabi fi gorun lo laarin kile o to mo daila anabi gun olo o si de ileni iwo sama mo lo ri ju olo lodo li anna allah ta'ala zayyanani bil biladi wal bihari oni to je nlola ju olo lodo olohun ni pe tori po olohun oba mi o si mi lele lo so awon ilu nlala eri mi lele lo wa bede maka eri le lo wa bede madina eri le lo wa awon madalazi jinko eri mi lo wa eyi won nkan to wa ko iwo sama n to tun te mi fi segbe re wali bihar gbogbo awon budo eri emi le lo wa wala ashjari awon gilalala be ba debo mi eyan mo pe en ti ma pe ko sin to le jaun laya o rin wo gboda da ni won pe gikan ni igi nla nju emi na de die ru ba mi idare ni mo ti ri igi nla da n wi inu ju lo wa eni ba iwe kankan ni sale eni ke si gba o si to be ko ge wale ko fi bona o to be igi nla ni won mo pe won ni kini kan ba nfaroko ya bi ti igi nla ko igi hun mo wi adanwo ogi ni olodun nikan lo mo bo si se eni ba iwe eyo kan sale bayi ba wa ba ba se tan tan wa fe ko nkan jo won wa pe e lo pa epo igi nla e wa wa ori siri agbado oda awon gila la iri emi le lo wa fa qalati la samaa baba wa to galizu fa qalati sama wa da ile lohun ana khayrun minka sama ni oh den ton winu ton ganga na emi sama mo lori ju wo lele lo la anna shamsa wal qamara tori pe orun atosupa wala arisha wal jannata afiya oya iya sokoto lianna shamsa wal qamara lianna shamsa wal qamara wal arisha wal jannata somani enti mo fi ju olo iwo lele orun odo mi lo wa osupa odo mi sama lo wa ali arasi olohun odo mi lo wa ali janna tewo odo mi lo wa
ẹ̀yin aláṣẹ wa ẹ̀rí ẹ làágùn kẹtọ́ lálejà ńlá wọ̀ àfi díẹ̀ nínú yín àfẹ̀yìn tí ọba jíwò wa kó bí a ti ń jẹ wáyì yẹn wà lálejà ńlá nínú yín bàbá ẹ̀yin ò ti ẹ lérí. Ata kọ́ láti ilẹ̀ àrídùn. Ìgbà sọ́mọ̀ wíbẹ̀ bàbá wa tó wà kálí tó ìgbà sọ́mọ̀ wá wíbẹ̀ ilẹ̀ tún wá dá lóhùn. Iná ṣe yí dalí mọ́sálí náà wá tọ́nà fi yá. Ẹlọ́kùnrin ní sọ́lọ̀ lọ́wọ́ àlẹ́ ìwọ̀ sọ́lọ̀. Ẹ wí dáadáa fún ànábì. Ẹ wí ẹlẹ́ẹ̀kẹta kí àyín ó mì. Iná ṣe yí dalí mọ́sálí náà wá tọ́nà fi yá. Abbas Salawudeen Afa Alhaji Kunfa Yekun. Ẹ wá wo ẹ wo lẹ́lẹ̀ ilẹ̀ ni ṣé àjẹ́nà ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ìwọ sọmọ alẹ́ ara sí ọ̀dọ̀ rẹ lọ́wà oorun ọ̀dọ̀ rẹ lọ́wà òṣùpá ọ̀dọ̀ rẹ lọ́wà ìwọ sọmọ àríjẹ́nà ọ̀dọ̀ rẹ lọ́wà ọ̀dà. Ọ̀rẹ́ mi ilẹ̀ yìí mo jù ọ́ lọ ìwọ sọmọ anabi Muhammad inú mi lọ́wà. Fọlọ́mọ sẹ́mi àti sàmáù. N gbà sọmọ gbọ́ pé eléré gbogbo tí ń jó ṣiṣẹ́ inú lẹ̀ lọ́wà. Ajasat ọkagara wasakatati anijawabile aridi kòríyèsí fún ilẹ̀ lẹ̀ mọ́. Fasa alati lọ́wù ahun tẹ̀sán ada muhammada ila aya. Ẹ máa ti sọ́mọ wa dọ́gbọ́n ìwọ ọlọ́run ọwọ́ bí ọlọ́run mọ́ bí ọlọ́run jẹ́ ká nẹ́bí ọwọ́ sọ́mọ. Fa'awa lọ́wù ilà jibiri ilà. Ọlọ́run wá ránṣẹ́ sí jìbìrì ìlú. Bí a yẹ akúdà Muhammadu ilà ayà. Ẹ̀mọ́tọ́jẹ̀ lọ́rin ọlá àlùbáríkà ni sọ́lọ̀ láwà rí ìwọ̀sálọ́mọ ni. Bá a ti ń dìbò lánàá kálukú ń lọ tiẹ̀ ni kò sí jà kò sí kan àwọn sójà wọ́n jókòó wọn báyìí wọ́n ń wo kálukú ni wọ́n ń wo kálukú ràn ni o wọ́n sì gbé kinní wáyà kalẹ̀ báyìí ìwọ ọlọ́kadà tó abálé rí ẹ yìí. Tọ́ ń bọ̀ tó o dúó kíní kébù irin méjì ní bẹ́lẹ́rí ẹ̀ báyìí wọ́n ká abo ẹlòmí ẹ̀jẹ̀ ìṣe sara nígbà wọ́n já gògó ń wo ẹran. Àṣé àwọn ọlọ́pàá la máa sàkó aláìsí ìdáwà kálí ọlọ́run ní jásí àgbákò sójà. Amina. Àṣé àwọn ọlọ́pàá la rí fi fáyé pẹ́ ọlọ́pàá lọ́nà ìbáwọn wà wá iná kí n mo ṣe ẹ wo ẹ̀jẹ̀ lérí mi bá a àní ẹ̀jẹ̀ ń sà wá báyìí ìṣègbè sọ́rìsà wọn tún gbà ó tún yí òun àtọkara ìwé sọrìsà la ilaha illallah. Àwọn sójà bàbá nílùú wọn lérí lẹ́lẹ̀ ni àbá yàyàkuyà ọlọ́run ṣeun wọ́n sì ní gbogbo tí dẹ́rù bàyàn àwọn ọkọ̀ wọn kan bẹ ẹ̀ ní rẹni tí ń wà bọ́n ti na ẹnu kìíní tí ọmọ ju àkàrà sí wa ni ẹ̀ wá ní rẹni tí ń wà gbogbo ẹ̀ wọ́n ní. Níbi abáde nísìnyí láàrin èkó yìí bọ́lọ́pàá fẹ́ nìkan létí ọ́fẹ́ lè fọ́ tiẹ̀ padà sọ́jà ọgbà ẹ̀ ní etí ó ti mọ̀ pé sọ́rí sà ẹ̀ jẹ́ nǹkan ayé lẹ́nu pàbó ń tan sí ti ń wá ọkọ̀ ẹ̀ bò jẹ́jẹ́ ṣé òun ní yíra ń dàbà òtún báyìí sẹ́mọ̀ pé òun ló ní ọ̀nà àtọ́ fẹ́ wá wọn dúró kẹntì yẹn ràn bàbá ń yí lọ ni sọ́jà bá wù òun bá kọjá wá bàbá ń wò pé èmi mo sá lọ́nà àfi kẹ̀ ọfọ gbogbo pọ́ńtà sẹ́ẹ̀rí tí bàbá sọ̀kalẹ̀ tó rí pé sọ́jà lẹ́ni tó sọ̀kalẹ̀ bàbá fi ọkọ̀ lẹ̀ bàbá sì ń sá lọ báyìí ẹ pé kí ni sọ́jà náà wá wò ọwà bu ẹ̀rìn tòun ti náà rẹ̀ tó fọ́nà ọwà rìn bá sì máa ń lọ wákàtí kan bàbá wà fà ẹnìkan lọ́wọ́ bá bàbá pa náà bàbá wà lọ wọ̀ṣọ̀ mi ìwọ̀n ń bọ̀ kó wọ́n sáré dúkìá òun ni wọn bọ ọwọ adé bíi mọtò wọn pe akadu wọn pe ẹyin kẹwàá mọtò wọn ni èmi ni mo lọ pààrọ aṣọ ni láì ṣe kó ma fa. Bá a ti dúró ta pọ̀ yín àyìn nísìnyí bá a bíi mẹ́fà bá bọ́ọ̀lù ẹ̀nà ọkàn bẹ́ẹ̀ ń pa wàhálà yà kọ́ dákẹ́ a kọ̀ ma wò pé kí wọ́n ló dé ẹ̀ bá ti ń bọ̀ láàrin agbo ń bẹ̀rẹ̀ láti máa pé subahana rabbi karabili zati amaya zibuna torí ẹyin tá à ń ṣe wá àti fúnkan lẹ́ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ebú pé wàhálà tiẹ̀ náà ń bọ̀ láwọn sójà kò gbọ́dọ̀ ju máàkì nù kọ́ ọ. Ẹlẹ́kùn ni láìláha ìlọ́lọ́. Láìláha ìlọ́lọ́. Àfáà wà gbọ́dọ̀ tó.
baba wa ta ka lidun sama kini sama wa nwi wa ahallahu ila jibrila olon wa ran se se jibrilu bi an ya akhudha muhammada ila ahya iwa jibrilu ba mu annabi wa falamma ra'ahu jibrila rasula iba jibril uri annabi muhammad qala jibrilu jibrilu adam ya habibi iwo ore mi kum walibithi ya abaka iwo annabi indele wo sore fa inna fi hadhihi al-laylati tunaji rabbaka enti mo fini on dinle ko si wo sore wa nabi ni pe loru yi oru yi olorun oba re fe bo soro alladhi la ta'khudhu sinatun wala nawm olorun oba wo ni ri oba re to se pe keto gbe la ta'khudhu sinatun ogbe ta olorun rara wala nawm ka to wa pe orun wa qala an-nabiyyu anabi nda jibril lo lamma ra'aytu al-buraqa anabi nigbati mo ri al-buraqa ta ajabtu minhu al-buraqa eri eyan lo ni o si niye gbogbo yoku bi esin o niye ifo ni o esin anabi nu nta anabi gun lo nu fa qala irkab jibril ni wa anabi gun farakabtu emi anabi mo ba gun al-buraqa thumma sirina fa iza nahanu bi baiti al-maqdis mogun al-buraqa allo ngba ta de ade baiti al-maqdis baiti al-maqdis ohun lo se ogangan kaaba laila eri baiti al-maqdis ohun be loke ogangan ni kaaba wa wa nsale ni baalu ofu le de maka yoja plane o le wo maka jida le ti du tori pe betil maqdis in beloke lodo olohun olohun o wa si dede kaaba ko sin to le gba be hun koja ko si maka ohun le lo le de gbogbo eyin maka tiri tiri le vinsi fa iza gbogbo eyin maka origin le vinsi gbogbo eyin maka igbo eyin amugbo le vimu eyin maka silver o si di ready latare fi ojojumo fa iza nahano bi baitil maqdis ah arabi ngbati barami babarami ni betil maqdis fa iza al malaikatu qad nazalu minas samai ande bede amalaika nsokale lati sama yaquluna ese omo wo pupo yaquluna amalaika wan sobai assalamu alayka ya awwal al awwalina eri amalaika nti won ko wi wanabi nu assalamu alayka ya awwalila awwali ola olohun ko ma ba wa nabi awon to ba lohun to so kale sinu iwe ni iwe akoko nu awon eni akoko wa ya akhiral akhirina iwe ni gbeyin inu awon eni gbeyin wa idha bisai ayamini ale ni gbati o ya mo kan gbo legbe otun mi enikan ma n pariwo wa shimali legbe osi mi enikan tun pariwo yaqulani kif ya muhammadu kini won wi kini won sori won pe kif ya muhammadu oluwa bawaka muhammad atawon arale anabi muhammad oluwa bawaka muhammad atawon arale anabi muhammad ilori ilu re are ni bawi oluwa bawaka muhammad atawon arale anabi muhammad oluwa Muhammad tawara le anabi Muhammad ah woni wa nabi duo wa ida ayamini shabu anabi nigba ti tu wo wo tun mo tori shabu odo kan hasanu thiabi atoto wo da gbo ma wo sore
iwo makaniki olowa ni bi se njo jimo orin win ni sabu waju kilode kaminda kilode ma basilamu je omukini penzu to fi nsami sipako to fere e habiru ageku afaku pako ni birugba kilode birigila epo isilamu wale tori po lo bi se omujala bi akanda ni njo jimo o ti mo po lo jimo o wa mu aso simanti ni bi ogorun simanti ni bi apa simanti ni bi eti o wa lo nkirun be kilode oluwa baraka muhammad tawara le anabi muhammad wa iza falamara ani omo kora nti oye ko tun fo omo fa ya ya so ndara nu falamara ani madalla falamara ani shabun anabi ni gbati ti won ri mi odo yi akbala wa sallama alayya akbala wa sallama alayya o ko ti mi anabi wa sallama alayya usikimi fa kuntu ya jibril mo wa emi anabi wa ko jibril iwo jibril akhabirini anihum awon tin pade ti mo ri won yin fun mi labari nipa won fa qala amma so iul awalu ore ni to olori legbe otun ore to kokko pariwo fa huwa da'in nasara ohun ni pepe sojo na won nasara o wala ajabutahu latana sarati ummatuka mim ba'dika baba je ko wa nabi ba da lohun ni gbogbo awon ojo re nasara won ba ma si esina nasara won ba ma si wa amma thani ore le keji to ri lowo si re to na tun pariwo ni fa huwa dahil yaudi ohun na npepe ni ipe awon yaudi nu wala ajabutahu lata awadati ummatuka mim ba'dika baba se gbe iwa nabi obada lohun gbogbo awon ojo re won ni se ti yahudi ni won ba ya wa amma shabun ladhi sallama ala ayya ama iwa jibril odo to wa salama si mi nko faqala ya habiballahi jibril wa da nabi pe gbogbo yan lo mo pe loko gbogbo yan ele kan ojo loju ada yan pe ni ibnu abbas se da nabi wi ni anabi nda pe ni onidi ada yan pe ni agrede karim ni na awon ya make ma le da pe karim ni on pila ro on le bi mlale kini distance to am e ma gbo were se distance yo sin be won bo hun laaro won bi wo lale o we wa ka ti si meme ni a ti ju ni e o jibrilu oni ya habiballah hada dinullahi wa nabi esin olohun re o fa inna ummataka ya'ishuna mu'minina ora won ajo re awon re umo re awata joko inu ni asi ni christian kan ni ohun ni gentu kiriyo ni inde ka won yori o e gbo lohun to bi fun ko bara kirun allahu akbar o bara kirun christian ni o ba mi wa wa si ni ana ma se e bi rere wa mi ri e bi rere wa mi ko e bi rere wa mi ri Ebilele wa mi kan o le lawa ninu aye re o ebilele wa mi kan Summa sa'adina ila samai dunya se sama akoko lo lohun beni oni gbata arebi ni leyin gbata se gbo won yi tan awa lo sama taye walaysa fiya maudun qadami arebi ni gbade be Safia Modion Academy ko sibi te yan le do si ni samata ye ngba to hun debe illa wa alai malikun raki ausajidun samata ye ta kokolo emi ati jibrilu adebe ibi yan le do si ko si marara a malaika kun be ni won ruku won si sujada irun wo ni won ki ta tun wa bi opio mo kirun ani kisa re re o le da la fin bi o kirun
ko se tolorun fe a malaika lohun ba nbe gbogbo won ko si te yan fe duro si ma won ruku won se feri kale folorun won wa se be odijo alkiyama kan to da duro summa stafatil malaikatu o ma ba we ramadana o ma run omu o gbe ko ba we je rara suliya mori be pe o n fo wa gbe ijo nu ramadana e wo were inu ramadana losan gangan e wa nge olamile o se sina today iwa to mi e wa beji kakara yin kafara thumma stafatil malaikatu usufu fa losan ramadana o wa lorin meji fun mi ni wa jansi o baby n ta si be gangan e wa ma were thumma stafatil malaikatu usufu fa baba wa tawakkalitu alhaji wa tawakkalitu anabi ni gba tin tori a malaika ba to safu faqadda mani jibrilu eyi dan bere pe e se kilo fata anabi fi lo sama nle ngo yi ngba ta won malaika to safu tan jibrilu ni wa anabi saju fa sallaitu bi imrakatayn ala millati ibrahim anabi ma ba kirun akiraka meji lori loju ona esi anabi ibrahim summa sa adina ila samai thaniya e ma gbo anabi nigba ta tuko nbe ni a lo sama ile keji aje subhanalladhi a'udhu billahi minash shaitanir rajim e ba wa pari e bismillahir rahmanir rahim subhanalladhi asra bi abdi layla oyai min al masjid al haram ila al masjid al aqsa alladhi barakna hawla barakna hawla la ilaha illa allah linuriyahu min ayatina sami'un basirun atayde kewu ekuya awanja ye kalamu ini adabu nasira wa kalu adada ekewu eyoma eyoma muslimi ekewu gbogbo opololo fi ausu patan omo olufi mo gbogbo opololo fi ababa wa sitan omo ganyanya ayina folo ju tanpo ayina ojapo allah gbo awon orin gidi awa gbo mo forin korin be ba gori se ti elomi ko sorin ti ya fi war janna nu e orin korin ni awon orin te ni gbo ti won wi iwi ku wi tan wi ni na lo wa o wa dowo laye allah gbo awon orin awon aruna sola te ma gbo pe ah orin ni studio le temple mo ni afa won mo to gba aye yi ohun sisi negejo olo mo tun je arejo ohun fe se sina today e tu wele yi ni gbogbo oni ti yan gboro mo gbo to mo gboro ko se sina today olo n pe gboro se sina oni da yin e wa n pe fe se sina today ja na mo sa kun ni team allah subhana subhana alladhi mimma rawu oba to se pe asra omuri bi abdi eru e layla oru min al masjid al haram ila al masjid al aqsa oro ni le wa ngbo ni damallahu hayatakum eyin jan ma fa wa gbadara tuo era fa tele eri afa tele elomi gbogbo anabi gorun lo ni komo e se ta lo bi gorun lo bo lo ti se gun kini tori lohun elomi omo awon ta anabi gorun lo e ko la nbe lara isra ala gba anabi bi amo kan gbagbo won ni wo le yo se ya lo sama o ti lo mejeje un na kile to mo o si de abubakiri ogba anabi gbo be ni
bo ba wa gbagbo be pe yen le eyan le gunsa meji lo ti o si de e wo rocket abi kini won gun lo nisin ti won lo space awon yen tin lo ora le soju sanma ipa ba ma be ba daru da awon lo sanma ta won won wonu space lo won sin lo ora le awon lowo ti won ni owo ti won ro wa ko won sin lo ora le si space won koja bi to gbe te ba jun ko ke bayi ko ni wale ma won koje soke lohun won lo ora le ewowo kini walaye le sa lo mi ba nko tun la olohun ni ji e ma nkan na ojo ko gugu wa lori je kara le sohun ni e ni lo ile ni e kan ra sohun ni toro ile da gugu eru ai e le fo gugu e loju ko bayi e le sa won madole nbe ba do loju agbo tin wa na nkan bi eyan na 500,000 loju agbo oba kan si ka we gba bsc ogba scc ogba osc gbogbo e lo gba tan ogbo se odun mewa ko re nkan fun se awon bele ya gbo to duro bayi ya re sin bele baba re bele mo tun fun lowo nje inu re n baje pe mi lo ye ki mo toju ya mi wa lo wa pa to da enun teyan fi n bu yan ta yo pe ibi to ye ke lo e ni lo be e ma wa du awa ta ni nkan ke ma jale kun mare ma na wa enu olorun e mo do awon to ye ke lo e ma do awon to ye ke lo ti won mu jiga tan fi n pin owo e tora yin bo ke ti da ni abi olorun a n lo ni awa bi ogbon la n lo yo ni olorun ba ni o de nu wa eje oba si de e wa ko ri be e sa mo pa won e na wa e be pa won e nu mo ko ogbo ti ba nule mo jade ke mo pin awon do awon te lo nu kin ti wa ile se wa si lata lo ni jale ke mo ko bo wa ju mi lesin ko le ko wa kale kun mi ko le ka kale kun mi olorun o la la si e ni summa sa'adina ila samai thaniya emi an nabi abatukun sama o di sama lekeji wa ra'aytu fiha min al malaika baba wa tawakkalitu ade sama lekeji emi annabi atun ara atun ri nbe a malaika ukbanan ala khayli musawamati a malaika ta ba nbe won wa gun esin awon esin tun won gun du dede mutakallidina bisuyufi a malaika ta wi lori esin tin won wa emi annabi ri won pe mutakallidina bisuyufi won fi dakorun wa bi aidihim la haraba opa sin be lowo won fakultu man awlaiya jibrilu en wa be jibrilu emi anab muhammad moni wa jibrilu awon wo tun lawon eleyi fakala awlai jundum min al malaika oya iya ya sokoto onu won wanda mi jibrilu wanda mi lo pe awon omo ogun kan ni ninu amalaika khalaqo homo wo linusirati lislami olohun da awon malaika to nwo iwa nabi o da won tori kon le ba ma ran islam lowo wa ra'aytu zakariya wa yahya mawari anabi zakariya ati yahya fanadaitu minhuma mawasuma mejeji wa sallamtu alayhima mukisaka ati yahya farada alayya salamu betin salama si won awana da salama pada si mi anabi muhammad thumma qaddamani jibrilu ngba jo ya jibril wa tun ti bi se waju fa sallaitu bi imarakataini ala millati ibrahima ma ba tun kiraka meji pelu won lori oju ona si anabi ibrahima yin nani summa sa'adina ila samai thalitha aba tun gbe rin ajo wa pa loru kan hun na e wo anabi ah are ni yo wo anabi orukan yin na o tun sa mele keta fa fatahu li baba wasile kun sama fuwa wa ra'aytu shaykan wa shaba oni mori agbalagba kan mo tun ri odo kan fa kuntu man ya jibrilu en wa be jibrilu lere ni sama ile keta ta tunde mo ri agbalagba kan mo si ri odo kan mo ni wo jibrilu awon o tun la awon mejeji faqala hadani dauda wa sulaimana ah awani jibrilu la won tun wo ni tori dauda ati sulaimana mo renu ni wala kad ataina dauda en si fu fonu kan wala kad ataina dauda wa sulaimana وقال الحمد لله الذي فضلنا على كثير من
ووارث سليمان داود وقال يا أيها الناس قل لمن ما تيك الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين قل لمن ما تيك الطير وأوتينا إن هذا لهو الفضل المبين وأوتينا لسليمان جنود من الجن والإنس والطير فهم يوزعون وحشر لسليمان جنود من الجن والإنس والطير فهم يوزعون يا أيها النمل ادخلوا مساكنكم لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون حتى إذا أتوا على وادي النمل قالت النملة يا أيها النمل ادخلوا مساكنكم فقال داود وسليمان فقلت ما أتاني يا جبريل يا جبريل أنا ولا ولي جبريل واني أورا ما توريني داود أتى سليمان فنداوت منهما أنا بيني بعدي جبريل ده ما واسمع مجيء فصليت بإمارتين على ملة إبراهيم متوا كلاك مجيء pelu daura ati sulaimana loju ona esin anabi ibrahim ati wa ayamini ilahu awo tu malaika na wala wa ashimali shajaratun azimatun awo si malaika na igi gambe nbe igi nla fakultu man hadha ya jibrilu iwa bere moruwa jibrilu talelei kola hadimu ladhati ye jibrilu ni wa nabi eni tori ohun la ni ti pale aye ma ile dunu ati babeje patapata ile erin ababeje yanya olowo apamolekun be olola apamolekun be afa apamolekun be alagbara apamolekun be ewo baba wa san ni jokini ana opa won lekun apuni baba wa san ni je erayi toni e mu sokoleti e ku yanya asa hadimu lazati apu ni baba wa san ni je apu ni baba wa san ni je teru tin baba pe won ha le mo Nigeria e te za kun lo ni te leda mo Nigeria sokoleti nbe nle fun yin e mu e yo pop e no ma lo ba tin baba ni thumma ila samai la kamisa allo pari wa sinu ba atugbera irin ajo wa o di samele karun faraitu nisa amu alaqatin min shuuri inna ade bi to da igba ta di samele karun baba wa to wa kalitu aba awon obinrin ti won so irun won po mora won fakultu man awulai iwon bere mo wa jibrilu awon wo la awon obinrin ile kala awulai nisaulati o lo ra awon obinrin to won wo ohun la obinrin kan to se pe la you got in ashura una min al ajanibi ohun la awon obinrin to ma sirun won le fokunrin ti esoko won e wa wo obinrin to ba wi laye ewo ya adelebo ti won so run won po mara won nu jana mo emi ki mo wi be o ngba ma se pe nu leke e kan ba ri tin ki won ma so run wa po baba wi be won to toko epo na won to so mo ti e tori ti ra ni soro e wa won to da e loni obirin ya wa lo sinrun ya wa sile wa pati oko re sin be nle won ma ran jumo ra wa to bi olomi atokun olokunrin olorun bu obirin mi ni aya yo akoji soko loko ngba tin do wa go mejo abo alenu yara sida bi ya sida ba ni nje o alazari go ki o magribi go ki o nbe bi pati
agbe o je ajeranju baba to na bu ko o je ogbe lole e wa won obirin osi summa sirina ila samai sadisa atwa ko o di sama eleke lori o di sama eleke fa faraitu rajula fakuntu mana aza ya jibrilu igba de sama eleke fa emi anab muhammad mawari okunrin kan kahalan agbalagba ni tawila o si ga kafi ashari iru eri e o se gelete fakuntu mana aza ya jibrilu en wan bere ko wo jibrilu taleni faqala hada akhuka musa jibrilu wari ane musa lo omo ya re musa nu fada na otu mini o mo wa suma musa wa salamu tu alayhi mo ki musa farada alayya salamu musa re ona da salama pada si mi o se omo ya mi wa yakulu musa in wa wi bayi tazumu banu israila oni ori wa nabi awon banu israila to lorun mi ane musa si won ma ro pe ani akiramul khaliqi ala llahi won ma ro ke bi musa tolohun ran sama bani israila yi am bani israila ma ro ke mi lo mulak mi leju nu ede olohun wa hada akramu minni ala rabbika ah oro wari iwa nabi iwo tun wa lak mi leju mi lo olohun oba re summa sirina ila sama'i omo nigeria awa fa olomo akewu oga lenu se e gba fura yin e ja gba fura wa e wo musa bo ti gba fa nabi e wo dauda ati suleimana mo gba fa nabi e wo zaka ati yaya mo gba fa nabi e gba fura yin e de bale ni gba ati lo yin po mo gba tora gba fa won asaju la fin lo lowo bayi igba lo ni gba nlo an lo ti wa lowo bayi ni a gba fun re ni ngba ta we de bi ade ya awon tin be nwaju awon won bayi ni a wa nfo la awon be lohun ko eh olohun mo sa wola fa yi olohun se mi na bayi olohun olohun wola fa bayi se ba ti senu olohun si gba eyin te ba wa le ni gba e ni kuru e si ni ga wa hada akramu minni ala rabbika ah ara mo zani olapole ju mi lo lodo olohun summa sirina ila samai sabi'a ade bi adua awarin arin titi awade sama ile keji afa gboda tu wa ra'aitu adama ah ora mal baraka ni obi fata olohun wola wa baba tawakkalitu yo wola ntun ti ri laye ta wo ti ri ntun ba nfe olohun o se fun o amina lo jokule awade be sama ile keji wa ra'aitu adama awara nabi adama wa allama adama al asma kullaha wa allama adama al asma kullaha thumma aradahum ala al malaika thumma aradahum ala al malaika asma'i aulai kuntum sadiqina kutube saki ojule kutube ko ke jale be saki ko atora ehin on mo wara nabi adama wa baytal ma'amuri ni beti ba'muri lohun fatarakani jibrilu oni ngbata eni sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam anabi ni gbata de samele keje ni betin mamuri ipa jibrilu oka mo ofimile ata intahaitu ila hijabil farda niyati titi mo fi debi ti afa ko sin kankan mo afolohun la asima u arakata anabi ni gba modohun igbo kankan mo nkankan okolu nkankan daida bi tolohun wa nu nkankan okolu nkankan la asima u harakata igbo kankan fano jibrilu ohun ti pada o ti lo du olohun le debi tolohun ama onanu arabi ni mo debe yin gbo kankan ko se e ka san igba olugba awo olu awo arabi ni mo wa emi na du fano
ji'tu ya ahmada la ilaha illallah alabi ni en ba gbo ti won pe mi pe ya ahmada ase antal musamma ahmada wa muhammada antal musamma ahmada wa muhammada انت الذي شرفت بك الاسماء انت المسمى احمد ومحمد انت المسمى احمد ومحمد انت المسمى احمد انت المسمى ogboze eyin onisago eri yin yi o le niyin antel musamma eyin elegun egbadun e si le riwo san agbe bawo si islam o le niyin antel musamma eyin tan se gbe awo o le niyin gbogbo sakile katan antel musamma eyin tan bo mi nkan se yin e le gbadun antel musamma eyin ajagbe nbe loju ona be balaya eduo antel musamma elmedi baba bogun bogun aseleyin olohun kankan tun be mo allah antel musamma ahmada wa muhammada antel musamma ahmada wa muhammada ani nlo ni pension ni maladuwo mi lohun lagege mo se ba jade ni ba n ba n bo mo si ri yohun e se gelete leke funfun lorun owo lorun aso funfun nisin lu kini kan alaji yeye osun kun ko ni da fun yin nti mo ko fi da mo ko ni da fun yin ah oni ja ni mo ija ri mo na mo jo awon ti follow osun lowo ah osun kini leyin olohun afolohun allah awa beji na la maju nigeria yi gbogbo esin yoku iranu ni awa meji na ni muslimi kristiani allah inu awa mejeje ohun awon asawo ti de pasito ole ti nbe bawon alufa ole ti nbe won ti mo awon afa kan nisin won ti won mo panti nbi an giri eyan n gese eyan won ti mo awon pastor kan nisin won gbe ori di eyan ni won gun be la won pastor to si mo ti won pio na nbe nu aye won ba won se jaku jaku won ni be na la won afa ti won mo won ta kaka ko mo olohun era kun e farabale era kun e farabale to lolo be gbogbo nkan wa wa nu aye loni ntari la won ri anko bu se dede owo afa mi alufa tori mo le fa anko bu so wa afa alufa ni won fi so wo won ko sa afa to le fa anko bu si lowo alufa awon le nu wa awon ti o le se robu aji ko bi to wa lohun afa won wan jale ki won fe wo wa naiki allah ba won lo la won ni ba won wa wa fa mi na ta n gbo ko jin ko lo mo eh asiri tin na fe tuna ita won wi ta wa fa ni sin wallahi jan wi be ba tin lo ba won ko eh o ku ti mo fa kin na asiri tin na fe tu jo kan ta si ba yin lowo nu e ma boko wa fa je tulasi ko la fi lowo tulasi ko ba ni gugu e na ndale ni a to ni ti won ko je tan ko gboja gbogbo tan gba lo won boda wa san ni ti won so joba tan tan ti ku e gbo tan wi won la won family e ni gbogbo sin tele gba lo won ke gba gbogbo e pata awon o le to si bi dangote e dakun se dangote to si ni e wa duro owo ta won ni ko won da gbogbo e le azabina lil kharabin wa jamu malin liyabuna wa tawalud lil mamati bina o e ma kole bohun yen ko gbon si bi hai bina o yen ko gorun meji le si aja bina o kole iseri okun bina o yen kole e lo banana island abibo le ti pe e kegberun le si be bina o lili kharabi okole yo tele
kọ wọn bá ma fi káàdì sílẹkùn nílẹ arabi ẹ ń kọ kó lè da horo ni. wàjẹ́ mú u má lè. ẹ máa kówó wa jẹ ẹ máa fà á ké la ẹ máa fi jí gàlà ẹ fi yọ̀ọ̀sì ké ẹ máa fọ bẹ́rẹ́ bẹ́ẹ̀ ti ń ṣe. líyà fúnná. ẹ̀ẹ́dọ̀ ní kankan kówó jọ kó lè ba tán ni. wọ́n tẹ alùpùpù ní màmá ti. líyà fúnná. wọ́n tẹ alùpùpù ní màmá ti. ẹ máa bá nso. àbí wọn gangan ní màmá ti kí kó lè rí nǹkan pa yìí. àwọn tó padà wọn ti lọ. àwọn tó bí àwọn tó bí wàdà wọn ti kú. ọgá rẹ dà ó ti kú. ìyá rẹ dà ó ti lọ. bàbá rẹ dà ó ti lọ. ẹgbọn rẹ dà ó ti lọ. babalọja tàná ìkúlọpá. babalọja tó ní ẹ máa palẹ̀ máa kú kalẹ̀. ìyá rẹ dà pa ìyálọja tó ní ẹ máa palẹ̀ máa kú kalẹ̀. àtìlẹ yẹn fún yẹn wọn dà wá lùdùlìlì màmá tẹ. líle fún náà bàbá bẹ gbẹdọdọ wà gbẹdọ.